A kú dédé àsìkò yìí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin olólùfẹ́ iléeṣẹ́ alálùbáríkà ní Gist Media TV. Lẹ́yìn awuyewuye tó ń ṣẹlẹ̀ láàrin Fúlàní àti Yorùbá tí olóyè Sunday Igboho sì dìde láti ja ìjà àjàgbara fọ́mọ Yorùbá wípé ìyà kankan kò ní jẹ ọmọ Yorùbá nílé àti lóko àti lẹ́yìn odi. Lẹ́yìn gbogbo eléyìí, olóyè Sunday Igboho má sì ìrìn àjò lọ sílùú Jámánì o. Ẹ wá wo bí wọ́n ṣe yẹ́ wọn sí. Gbogbo àwọn ọmọ Yorùbá tó wà nílùú Jámánì, gbogbo wọn ló dìde láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú olóyè Sunday Igboho. Gbogbo wọn fìdùnnú hàn pé olóyè Sunday Igboho, èyí tẹ́ ṣe fọ́mọ Yorùbá yìí, ọmọ Yorùbá ò ní gbàgbé yín láyéláyé. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé àwọn ọmọ Yorùbá tàtà tó wà nílùú òyìnbó, àwọn náà nawọ́ ìrànlọ́wọ́ sí olóyè Sunday Igboho. Gbogbo wọn ló dáwó wípé kán fi ra mọ́tò bọ́ọ̀sì kán máa fi kó àwọn ọmọ ogun wọn. Lẹ́yìn èyí, olóyè Sunday Igboho náà bọ́ sí orí afẹ́fẹ́ láti sì dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn wípé àwọn mọ rírì oore àti ìgbìyànjú tán ṣe o. Ó dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí, olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ wọ́n ti wà nílùú Jámánì báyìí o. Bẹ́ẹ̀ ni, láti ṣèpàdé pẹ̀lú àwọn ọmọ Yorùbá àtàtà tó wà nílùú Jámánì. Wọ́n sì ní àfi kí gbogbo àwa ọmọ Yorùbá ká fi ìmọ̀ ṣọ̀kan, ká má bínú ara wa. Tẹ́ ẹ̀ bá gbàgbé, olórí orílẹ̀-èdè yìí nígbà kan rí, ọ̀gá àgbà ni olóyè Babangida Gbàdàmọ́sí. Ó ti sọ́nà ọ̀rọ̀ rẹ̀ nígbà kan rí pé tó bá dọ̀rọ̀ ogun, ọmọ Yorùbá yìí tẹ̀léra wọn. Ṣùgbọ́n olóyè Sunday Igboho ní kò sí nǹkan tó jọ mọ́ lásìkò yìí. Àwọn rí i pé gbogbo ọmọ Yorùbá pátápátá ló wà lẹ́yìn àwọn, àtàwọn tó wà nílé àtàwọn tó wà lẹ́yìn odi. Gbogbo wọn ló dúró tàwọn, gbogbo wọn ló dúró tán. Ẹ wò, ẹ má jẹ́ ń tàn yín o, ẹ̀yin náà ẹ gbọ́ ohun tí olóyè Sunday Igboho sọ gan-an. Gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe ó nídìí kéèyàn nífẹ̀ẹ́ ara yẹn. Tẹ́ẹ̀ bá ti nífẹ̀ẹ́ ara yẹn, gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe ìrọ̀rùn ni. Ìfẹ́ lọmọ Yorùbá nídìí. Ó ní pé à nífẹ̀ẹ́ ara wa, òun nífẹ̀ẹ́ àjẹ wa. Ó dún pé à nífẹ̀ẹ́ ara wa ni Babangida fi sọ pé tó ń bá gbọ́ pé wọ́n fẹ́ já wọ́n fẹ́ ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ tó bá ta ni ẹ tó bá ní Yorùbá nìkan. Wọ́n kàn lọ sọ torí pé mo kò ó ní ìmọ̀ ọ̀sọ̀ kan Babangida lọ sọ. But eléyìí sì ó yí wọn lọ́wọ́. Wọ́n ti rò pé bí Yorùbá ṣe rí ẹnu Yorùbá ó ṣe kò tán wípé tí Yorùbá dìde Ṣakí ó gbà lẹ́sẹ̀ kì í ṣe ó kó ń fàṣẹ bò òun náà rò. Ìbàdàn ó ti ṣubú òun náà rò. Bọ̀ wọ́n rí pé Ìgbòho dìde Ìbàdàn tẹ̀lé Ṣakí tẹ̀lé gbogbo ẹgbẹ́ gbogbo ó ṣèkì wọn ìgbà tí kọ́lọ́ ló ṣe tán tó fẹ́ gba Yorùbá lọ́wọ́ ẹni tí yẹn jẹ. Ṣẹ̀dá sáà tó tọ́lọ́ máa ti tọ́lọ́ máa fẹ́ gbà yẹn lẹ̀ kò dídì pé ìsílẹ̀ ní gbogbo nǹkan tá a bá ti ń ṣe máa bọ́ sí ni torí pa nífẹ̀ẹ́ ara wa. Kí ni wọ́n ń pè ní Oòduà ìfẹ́? Àwọn èèyàn tó mọ ọmọ Oòduà ni ọmọ ìfẹ́ ni ìfẹ́ ni Oòduà yẹn. Ìfẹ́ la kọjá. So ẹ ṣe bàbá wa. Owó kọ́ ni gbogbo nǹkan. Bàbá wa ẹ ṣe gan abidjan ti bàbá wa. Fọwọ́sowọ́pọ̀ mo fẹ́ ká kọ́ ṣe pé tí ẹ mọ̀ pé Yorùbá rẹ tí àfẹ́ nílé ẹ̀ jìnnà ẹni tí yẹn bá nífẹ̀ẹ́ kọ́ bá ṣe nǹkan tí ọ̀dà ẹni ohun tó ṣe ẹ́ dà ohun tó ṣe ẹ́ gbin la fẹ́ ó ti dà bẹ́ẹ̀. So apá àwọn tó ń bínú máa jábọ̀ ni àwọn tó fẹ́ kọjú ogun gán máa sá ṣẹ̀dọ̀ ẹ̀sán ọ̀pọ̀ èrò kọ́lá fi ń jagun ṣùgbọ́n sọ̀pọ́tà wípé ohun tí ń ṣe yẹn sẹ́ẹ̀ gbogbo wa la fẹ́ bẹ́ẹ̀ sẹ́ẹ̀ tẹ́lú bá ti lọ sí straight torí pé kìí sí pé ẹnìkan gbọ̀yọ̀ ẹnìkan gbàgbà ẹnìkan gbogbo mọ̀tò gbàgbà lọ kò sí nǹkan tá a fẹ́ sáà ní sàmìlẹ̀ ṣùgbọ́n lọ́wọ́ àti ọlọ́run sàmì Yorùbá. eléyìí láti ẹ̀ ṣe yìí ló gbé bá kíní o sẹ́ni gbogbo ariwo Fúlàní ẹ̀sìn àkọ́kọ́ ni
gbogbo nǹkan náà sọ ẹ̀ ń gbà gbogbo ẹ̀ máa wálé tẹ́ máa fi fúláàgì odò àbáyé. ìlú bẹ́ẹ̀ wà kò sẹ́ni tó tẹ́ lọ́rùn agbákámú ni ìlú ìmáà ń tètè sọ̀rọ̀ ìdarúgbó ni. ẹsẹ̀ tí ẹ ní ẹsẹ̀ irú èmi sí mò ń sáré mò ń jẹ́ ìṣẹ̀tẹ́ lẹ́mí lè ṣe mọ́ bàdàn. Òru wa kò ní mójú òrùn wa kò ní lágbára jù òtútù wa níwọ̀nba ní gbogbo nǹkan wa ọlọ́run ṣe fún wa ọlọ́run dá Yorùbá ó lè fún wa ní àṣà àtòyé àwọn ẹ̀gbọ́n tó kàwé torí wọ́n pé tí wọ́n sùn oríṣẹ́ kẹ̀kẹ́ wọn sálọ lóyìnbó ọlọ́run ṣe rúfẹ́ Yẹmí wà ní sùúrù sí Yẹmí nìyẹn kò ṣe Yẹmí. So bàbá àdúpẹ́ lọ́wọ́ yín so náà ni mo fẹ́ kí Fátókí sọ nǹkan tó bá gbé lọ́wọ́. ìbéèrè méjì tí mo fẹ́ béèrè wọn ti dáhùn ẹ̀kọ́ mo ti fẹ́ tún béèrè. ó dà báyẹn ọ̀ya sọ̀rọ̀ wà ní kan. tó gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi orí ètò ìgbélárugẹ àṣà Yorùbá la wà. a ní bàbá wa ń lélẹ̀ ní bàbá wa Akọni Òòṣà Olóyè Sunday Igboho. a ní ìbéèrè méjì péré láti béèrè ní ọwọ́ bàbá. bàbá ẹ káàbọ̀ sí orí ètò ìgbélárugẹ àṣà Yorùbá. ẹ ṣeun gbogbo iṣẹ́ takuntakun tí ẹ ti ṣe ní gbogbo àwa tá a wà lókè òkun láti rí tàdéyìn yìí lákọni. a jẹ́ ń fi àdúrà ràn yín lọ́wọ́ àfíntì lẹ́yìn pé gbogbo ń tẹ̀gbé lọ́wọ́ Elédùmarè jẹ́ kẹ́ ṣàṣeyọrí ẹ̀. àṣẹ àṣẹ bẹ́ẹ̀ ní ṣe láṣeyọrí wọ́n máa forí ara wọn ṣe. àṣẹ. bàbá tábà tiẹ̀ ní kákọ́ béèrè lọ́wọ́ yín ìjẹ́ kí náà tiẹ̀ ń pè ní Oòduà tábà ní àwa ọmọ Oòduà kí ni wọ́n pè bẹ́ẹ̀. ìfẹ́ ni ẹlòmíràn ọmọ Oòduà ẹlòmíràn ọmọ kẹ́kẹ́ ní ìfẹ́ ni. ẹ má bínú ẹni sùúrù ẹ bọ̀dẹ̀ stop kó máa ba production yìí jẹ́ náà ṣe ṣe production yẹn pa ẹ ti gbàgbé kó máa ba gbogbo production yìí yẹn jẹ́. mo fẹ́ pa náà mo jẹ́ fẹ́ pa ni. ọ̀ya ó dà báyẹn. kọ́ọ̀tì ọmọ àwọn ẹ̀ máa kọ́ọ̀tì Ìgbòho rẹ̀ kò pẹ́ rárá ìbéèrè bíi méjì mẹ́ta ọ̀ya. ẹ káàbọ̀ sórí ètò ìgbélárugẹ àṣà Yorùbá ẹ̀yin èèyàn wa lé lóko lẹ́yìn odi. gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ọdún ni mí lórí ètò ìgbélárugẹ àṣà Yorùbá Olóyè Adébáyọ̀ Fátókí láti ìlú Berlin Germany. a ní àwọn bàbá wa Akọni Òòṣà ní ilé lẹ́ni lórí ètò ìgbélárugẹ àṣà Yorùbá. iṣẹ́ tí wọ́n gbé lọ́wọ́ iṣẹ́ ilẹ̀ Yorùbá oníṣòro ṣe fún wọn wọn a ṣe láṣeyọrí. àwọn bàbá wa wọn wà níbí nílé pẹ̀lú wa lórí ètò. bàbá ẹ bá wa kí àwọn olólùfẹ́ yín lé. ẹ mú kí gbogbo ọmọ Yorùbá lé lóko lẹ́yìn òde o lọ́wọ́n bá tó láyé tó lọ́rùn kò ní dójú ti gbogbo yẹn. àṣẹ àṣẹ gbogbo yín bọ́ lọ́wọ́n dẹ̀ wá tún ìlú wa ṣe. àṣẹ àṣẹ àṣẹ. gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi a kú oríire. tó gbogbo iṣẹ́ tí Elédùmarè gbélé bàbá wa lọ́wọ́ wọn á gbé wa débùté ire ẹni tó bá ní kò ní rí bẹ́ẹ̀ wọn á forí ara wọn di ni o. àṣẹ. bàbá a ní ìbéèrè méjì láti béèrè lọ́wọ́ yín lórí ètò lónìí. ǹjẹ́ tá a bá tiẹ̀ ń sọ pé ọmọ Oòduà ni wá ọmọ Oòduà kí ni wọ́n ń pè ní Oòduà kí ni wọ́n ń pè ní ọmọ Oòduà bàbá. o tó ń pè ní ìtumọ̀ Oòduà yẹn ní pé ìfẹ́ ni Oòduà yẹn sẹ́wọ̀n pé àwọn bàbá tá ń pè ní Oòduà yìí ó jẹ́ olólùfẹ́ ọmọ Yorùbá ìfẹ́ ló fi gbé ọkọ rẹ̀ kalẹ̀ so gbogbo ẹni tó bá pè rẹ̀ ní ọmọ Oòduà kò yẹ ká mọ bìtì ara wa tàbí ká mọ dalẹ̀ ara ká mọ sì bàjẹ́ ara ká mọ gbẹ́ra lẹ́ torí pé bàbá wa bá wọ ní Oòduà yìí gẹ́gẹ́ ìfẹ́ ló fi gbé ọkọ rẹ̀ kalẹ̀. ẹ ọ̀dà ẹ pè àkóbá yẹn pé táyé sí. ọmọ tó mọ̀ ẹ̀ wọ́n tó fún ẹ lọ́mọ Oòduà tó bí ọmọ Oòduà ẹgbẹ́ ẹ̀ sọmọ Oòduà náà gbogbo nǹkan tí sẹmọ yìí pé ẹni tó bá da Yorùbá lẹni tó bá da kì í láwọn kankan lára bàbá rí ìgbẹ́ lára ẹni tó bá da ní kì í ṣe bẹ́ẹ̀ kí ni ata ni àbànú olùbá nífẹ̀ẹ́ bọ̀dá àwa nífẹ̀ẹ́ ara wa olùbó ṣe yí ìgbẹ́ ara ni àmọ́ so a ní láti nífẹ̀ẹ́ ara wa ìfẹ́ lè tún mọ Oòduà ìfẹ́. ẹ ṣeun bàbá wa tó ẹ̀yin èèyàn wa lé ẹ ti gbọ́ bí bàbá wa ṣe sọ ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa àwa ọmọ Yorùbá àwa ọmọ Oòduà. tó ó jẹ́ àkọ́kọ́ ìkejì bàbá ìjàgbara tí ẹ̀ ń jà fún àwọn gbogbo àwa ọmọ Yorùbá lápapọ̀ yìí ǹjẹ́ ó tiẹ̀ ní àwọn kan tí wọ́n wá pè yín lé pé ẹ wá lọ jàjà fún àwa ọmọ Yorùbá ni àbí Ọlọ́run ló tiẹ̀ gbé sí yín lọ́kàn láti jíire àti
láti jà fún wa. Ọlọ́run lọ́ba tí ń jà fẹ́ dà èmi ò lè jà fún Yorùbá Ọlọ́run lè ṣe Ọlọ́run lè jà fún Yorùbá wípé ní Bíbélì nígbà tó lọ́wọ́ ṣe tẹ́tọ́ fẹ́ lo Mósè láti ṣiṣẹ́ ní Mósè ní ìkàlẹ̀ mi Ọlọ́run ní kẹlòmí ló lè mi mo fẹ́ lò ẹ̀ lọ kì í ṣe pé Mósè ṣe ẹ̀ pé inú ilé Mósè abẹ́ inú ilé Fáráò láti tọ́ Mósè dàgbà Fáráò ló pè mí báwọn olóṣèlú Nàìjíríà yẹn bẹ́ẹ̀ mi ṣe wà pẹ̀lú wọn tí mo mọ̀ jẹ́ wọn tó mo rí pé kàbá ni wọn ò nífẹ̀ẹ́ Yorùbá wọn ò nífẹ̀ẹ́ wa àwọn tá ń pè lórí wa olóṣèlú yẹn wọn ò nífẹ̀ẹ́ wa wọn nífẹ̀ẹ́ àwọn fámìlì wọn nìkan wọn ò nífẹ̀ẹ́ wa ìtàn sàn àwọn Fúlàní tàbí bá ta yìí Fáráò làwọn Ọlọ́run ni Mósè lọ sọ fún Fáráò tó mọ ní kó jẹ́ kí àwọn fẹ́ lọ Ọlọ́run bẹ́ẹ̀ ni Mósè sọ̀rọ̀ Ọlọ́run ló fẹ́ ṣiṣẹ́ ó wá lo Mósè láti sọ̀rọ̀ ṣùgbọ́n tó yẹ pé Ọlọ́run ló gbé Mósè wọ̀ láti sọ̀rọ̀ pé sọ̀kan báyìí sọ̀rọ̀ pé dandan ni kó di wàhálà kéde pé nìkan Ọlọ́run ló kàn sọ pé ìwọ sọ̀rọ̀ Sunday lọ́bẹ̀ tó bá ti lọ ẹ̀mí máa rú ẹ̀ máa ti bẹ̀ dá Yorùbá yọ nínú gbogbo wàhálà tí ń jẹ wọ́n yẹn so Ọlọ́run ní ìkéṣe mi ìkéṣe pé mi mo sọ pé mo fẹ́ lọ gba Ọlọ́run kan ọkẹ́ wọ Ọlọ́run kò yé mi gan ọkẹ́ wọ Ọlọ́run. Iṣẹ́ Elédùmarè kábíyèsí Ọlọ́run ọba Elédùmarè ẹ ṣeun tí bàbá wa Sunday Igboho tọ́lọ́run lò wọ́n láti gba àwa ọmọ Yorùbá nínú gbogbo tí àwa yìí. Bàbá ìparí ọ̀rọ̀ yìí ni pé kí ni ẹ ní láti bá àwa ọmọ Yorùbá sọ lórí nǹkan tí ó wà nílẹ̀ gẹ́gẹ́ bí ìfọwọ́sowọ́pọ̀ àti bí ó ṣe lè wáyé. tí mo kẹfẹ́ sọ fún gbogbo àwọn ọmọ Yorùbá náà ní pé ká nífẹ̀ẹ́ ara wa ká dúró papọ̀ báyìí ká bá dúró papọ̀ báyìí ìyàwó lè jẹ́ wá á lè délẹ̀ yìí.